kíkú léwe o dandan, wá dàgbà wá darúgbó dandan. Àṣà alátagbà mọ̀mọ́ gbé, àṣà alátagbà mọ̀mọ́ gbé, ènìyàn látẹ̀rí ẹ̀ ṣóhun nìdùnnú, ọmọ Ṣàkírà tẹ̀rí ẹ̀ ṣóhun nìdùnnú, àṣà alátagbà mọ̀mọ́ gbé. Gèlè yìí kò sùn, kọ̀kọ̀ yìí kò dò, kórí ẹ̀ máma kọ̀rẹ́. Gèlè yìí kò sùn Ẹniọlá, kọ̀kọ̀ yìí kò dò, kórí ẹ̀ máma kọ̀rẹ́. Ìbálòdé tòní o, Àṣàkẹ́ mo rí ìbà f'Ọlọ́hun ọba. Òṣùpá akéwì mo tún ti dé bí ṣe mi, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù àìbí èjì yálẹ̀ ta, mo dé pápá mo tún fẹ́ kẹ́ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Ó di ilé ọmọ lọ́jọ́ bí òní o, Ẹniọlá Halima ọmọ Ṣàkírà mẹ́bí wọ́n náà ní kí n ọmọ Surajudeen dákúmọ̀dá gọ́jọ́gọ́jọ́, orí rẹ̀ ò ní burú o, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé, pẹ́pẹ́pẹ́ lòun ṣe ń lé arán, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ mi tẹ̀ náà. Ó sọdún owó, ó sọdún ọlá, ìwà sọdún ìlàwùjọ, orógbó ló ní ogbó, obì ló ní obì kú dànù, ẹ̀wà ló ní ó mọ̀ wá kò sì mọ̀ bẹ́ẹ̀. Àṣọdún mọ́dún ní ṣàwà, àṣọdún mọ́dún o, àṣòròmòrò mo láṣòròmòrò ní ṣàwà, àṣòròmòrò ọdún tó ṣe lónìí oníjà ṣe mọ́ lágbára Ọlọ́run ọba. Ó sọdún owó, ìwà sọdún ńlá, wà sọdún ìlàwùjọ, torí ní sọjọ́ bí rẹ̀. Ìjọ wọn mi kí màmá kú ewu ọmọ, ìjọ wọn mi kí bàbá kú ewu ọmọ, tán ní ẹ̀kọ́ àṣẹṣẹ gbàlejò tuntun, ọmọ alálùbáríkà ni ó wọ́n jẹ́. Ìwọ ọmọ nírèlẹ̀ ó sì mọ̀gá, ọmọ wọn láwòrì akẹsàn o, òkú ọdún ó wá dílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ, ọmọ Àwórì lákẹsàn, ọmọ olúńlá, ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí, ẹ̀yìn lọmọ wájú ọlọ́kọ̀ ti sówó. Ẹniọlá ẹ̀ǹkùlé ọlọ́kọ̀ àṣejìgbà lẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ lójú omi, ọmọ káfọ́pá wa káfẹ́jẹ̀wà, ká tún dọ̀panu ká dàjẹ̀nù, káwá fò gèdègèdè ọwọ́ wa kọ̀ délé iṣẹ́ rí. Ẹ̀kíní ọkọ̀ dànù níṣẹ́ rí, ẹ̀kejì ọkọ̀ dànù lówó délé o, wọ́n ní kíní dọkọ̀ káàkiri, mọ̀ pórí akẹsàn ní dọkọ̀ káàkiri, wọn kì í gbowó ọkọ̀ lọ́wọ́ akẹsàn, ènìyàn tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ akẹsàn onítọ̀hún yóò gbọ̀run alákejì lọ nínú ilé bàbá rẹ̀. Ẹ̀yin lọ máa gbẹ̀bí ilé o, ọmọ gbẹ̀bí òde, bàbá yín ló gbẹ̀bí òde nínú ilé bàbá rẹ̀. Ọmọ bí má kú o, ọmọ sọ̀mọ́ rẹ̀ náà kó kí ilé bàbá tó gbé bí ọlọ́mọ kú ọdún. Ìwọ ọmọ ní fọ́dún èyí so òpin lágbára Ọlọ́run ọba. Halimati o, Ẹniọlá o, ọdọọdún lami rórógbó, ọdọọdún lami ràwùsá, ikú ní bá ń bẹ lóde àyà fún wọn, àrùn níbẹ̀ lóde àyà fún wọn, ìbànújẹ́ ní bá ń bẹ lóde àyà fún lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o, ọmọ Surajudeen ti sọ́jọ́ bí lónìí mo wá kí o, kórí jẹ́ òpẹ́ láyé, kó dàgbà kó dògbó, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Tọ́ba wá níta ló ń kọrin ewì iṣẹ́ ti gbọ̀rẹ̀ Òṣùpá akéwì lèmi jẹ́, èmi láfíjọ́ akéwì tí wọ́n ń wí, àfíjọ́ akéwì tó gbòde ọmọ wọn lókè o. Gèlè yìí kò sùn, kọ̀kọ̀ yìí kò dò, kórí ẹ̀ máma kọ̀rẹ́. Gèlè yìí kò sùn Ẹniọlá, kọ̀kọ̀ yìí kò dò, kórí ẹ̀ máma kọ̀rẹ́.